Ileya, Ileya, Ambo Duduwa, Ileya, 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 Ambo Duduwa, Ileya, Biakobale Bela Papo, Sheboye Kale Daduo, Kajawanua Puntikoyo, Katete Bomi Lakano, Ileya, Ileya, Ambo Duduwa, Ileya, Maya, Ambo Duduwa. To kabiyesi oba terere kari aye o ibare olodumare oba iku oba isa oba iti oba idibaje oba mimo tin gbe ibi mimo tin seun mimo eni ti ko si eke ati etan ninu re oba alade ogo oba alade yanu oba alade wura ogbigba ti gba lai lara oba ti gba lai lenikan ti o gba iran gbogbo yoruba lowo alagbara to le julo akoda aye aseda orun iba feni to ni le ati oke eni tin je eleda ati aseda baba to ni gbogbo wa to ni emi wa ninu eyin ni mo fi gbogbo ogo fun loni eyin la fi ope fun eyin la fi eyin fun tori ti e seun tori ti anu yin duro lai lai adupe te tun fun wa ni ojo oni agbe oruko yin ga baba ogo ni fun oruko yin o kabiyesi o oba to ju gbogbo oba aye lo mo ki gbogbo awon oba loba ni ile karo ojire gbogbo eyin baba wa eyin oba lade kabiyesi yin o ade ape lori bata ape lese ilukere ape lowo yin ase ape lenu konrin kese eku ise takun takun te nse bo ti le je pe awa na mo gege bi omo oduduwa rere wi pe ile ni apoti ni di joko de apoti ati papa julo pe nigba ti gbogbo oro ba doje odo awon baba na lo n pari si sugbon bo se je wi pe awa omo na la si se waju awon nkan ta nja takun takun fun bakan na la mo wi pe eyin baba wa en sise lo takun takun labe awa kiyin gbogbo eyin asoju yoruba patapata akiyin pe eku ise o mo tun fe koja lo tara lati ki baba wa professor Banji Akintoye pe won ko wa je pe won ku iduro sinsin won ku imokanle won ku iduro ninu otito baba igbo odun odun kan ajinde ara a ma je fun yin iba baba wa iba gani adam logun ofe mo kiyin towo towo mo kiyin mo dupe lowo yin fun awon te nse fun awon ipo te dimu fun gbogbo te nse e seun baba mo tun ki eni to tun je bi asoju awon omo yoruba na lootito won le ma je pe boya ipo pataki ewo igba mi wa to je pe ki se ipo abi ki se oruko on la fi mo eni giga sugbon ojuse ma toka si eni ti a je ojuse o ma fi ru eniyan ti a je han baba wa Sunday Igbo oloye mo kiyin eku ise takuntakun te nse adupe lowo gbogbo yin ati gbogbo awon ta le daruko to je wipe lotito a le ma pe won so lori eto sugbon awa ti a nseto a mo ipo ti awon kokan ti won duro si ati pa ti won ko labenu awa na inu wa si ndun bi a se ngboro awon ise ti awon baba yin se labenu awon kan to ti e ma so wipe enu yoruba ko enu yoruba le ko won ti se pe fun won sugbon awon nkan ta wa nri o je ka ma wo pe yoruba igba kan o ma ti yato si yoruba to di oni se be na le yan ma ma ru epe lo titi lai lai ni alaanu leleda alaanu oni eleda to da wa wa sile aye adupe pe eleda o n ba wa to lo siwaju ki n to lo sinu eto toni mo ma fe dupe o mi o mo ni ti ni ba fi si ni pe ki n jo ki n jo ki n fi dupe lowo wa bo ti e je wi pe a si wa loju ogun sugbon won ni yin yin ni keni se mi oni mo se fe dupe lowo gbogbo awo omo kaaro ojire ta duro takun takun ninu October 1st eyi le to koja yi iwode yen ri pogun yen po ani awon to ti ro wipe ko le sese ani
ilu tan so pe kodun ni jasi o enede olu oyin si o ba wa fi ayo si o ba wa fi ola si o ba wa fi yo si e ri bi October 1st bo se ri adura bawo eyan se n gbadura ta n ko rojo po fadura be na la n seto na n se pade pe bo se ka wa lara to bakan na a kuku fe fi emi enikeni a fe fi sofo a fe taje sile a fe ogun ki se pa wa na ta n bere fun kini pe a wo wi pe on pe ka awon eyan to ku ko se be se bi tori awon eyan to n ku na oun na lo tun gbe lo n ta wa loji pe se awon emi eyan na n se bayi se aye awon eyan lori bayi bawo la wa ta wa ni ta ni ife omo la keji ninu la tun se ma so wi pe a fi be sile sugbon logbon ma aye ologbon lo ma aye ewo adupe lowo Olorun Olodumare oba to fun wa se tori pe Olorun ni o Olorun ni imo tawon ta gba imo ti won gba lori eto October 1st ko nse kekere gbogbo alafoju wari gbogbo wa ni imo samba lati to baya imo Abiramu samba lati nbe laye to baya nbe siko ton laye se lo ye ka won wa tiri mo wa gidigidigidi gani awon ran to je pe oloju kokoro awon gbowo won ti gbowo enu won ti kododo won ti gbowo won ti pohunda won wa dinbo la ma gbe igba bayi e mo nkan to ngbe wa lo siwaju ni igbagbo ninu eleda igbanigbo ninu onrere igbagbo ninu pe ta ba ti fira wa sokan pe a ma gba kini a ma gba ni ku ninu ni ibi ninu wa pa fe se omo ni keji a fe fi erunu han ni eleda na si ti ri inu okan wa Olodumare ri okan wa o wa gba fun wa be o ba wa se lase yori o se lase yege e ri bo se ye omo Yoruba kakiri agbaye over 160 countries awon eyan wa lo lori sirisi bawo emi omo beyin se fi lojo yen o boya te ba ti e pe wole nigba to ba to asiko lati ma pe wole so be se feel bawo ni o ba se ri nigba ta ba jodi orilede tan ri pe kini yen na o ma du awon yen na pe iran awon eyan yi lo to iran to dara ni iran to rewa ni iran to dun ni awon iran alayo ni ri gbogbo a se nse bi omo iya te ba ti ri agba ta ti wa New York yen bayi se lo da wi pe gbogbo wa family meeting bi pe family meeting la lo se ko wa sen to yato sira won gbogbo a jo nse po gbogbo a ndu mora a jo n fi erunu wa jo n fi han gbogbo a jo sun mora wa ni bo se ye ki a ma gbe gege bi orilede ni wa ki gbogbo awon ti won jade fun rally yi ni oni gbogbo countries ta ti jade opopolopo le a ni ri picture tan a ni ri video tan sugbon gbogbo e lagbaye agbaye gan mo pe iran kan wa iran oduduwa iran Yoruba ni pe awon iran yi oto ni adupe eyin eyan e fe gba alejo e ba so e ma so pe baba e gese to wa lori ila bayi e gese eyin eyan mi eyan mo oduduwa e gese to wa lori ila bayi akoko ma korin fun won na baba o Oluwa da baba si fun wa baba o baba o baba o Oluwa da baba mi gbera wole tan baba mi gbera wole tan emi omo yin kini mo ri gba bayi Oluwa ma se oju rere ni e ba mi ki baba mi oloye ti Sunday Igboho won wa lori ila bayi e ka we wa gbun soke mo ki gbogbo omo Yoruba nile loke leyo di o Olorun to laye to lorun ko ni je gbe o jabo amen Yoruba ti n bo lowo ati n bo lo loko eru bayi Olorun ni je ko tun je ka pada sibe mo amen ase gbogbo eyin na te gbogbo eyin mo Yoruba te wa sari kiri loke lodo ati ti n pa lori afefe ti n gbogbo nke ati ti nawo ti nara ati awon to joko lori awo ati awon to n benu church ati awon to n ben gbale pese Yoruba gbodo lo ni se Olorun ba to laye to lorun ko ni ko yin lai lai amen ngba to Olorun ba wa se laipe lai dinayi
ngba to ma wa fi di wo yodun tin bo gbogbo ojo mo jo ajo mo yo ta jo mo ta laju wa ta kiri lati olo tori pe eh ti asuko nkan ba to eyan ni jade lori e ngba to lohun pasiko to gbogbo wa jade e ri pe diwe ta fi chicken fi lonsin enu yo ba ti o ti pada soju kan o gba won ti o mo tele ti mo nsin ka lo ku ti jo en gbogbo awon baba tin pe mi gan si ni respect e gbogbo awon lagbara le gbogbo awon pa wa gbogbo won ti pe wole gidi si pe oju awon ti la bayi iso pe awon ti se tan patapata bayi pe ko si nkan mo won de tin jagede awon mi ko da mo se ba so le ni letter kan to ti de office Buhari lori oro e awon baba wa kan ko letter lo be pe bi awon mo ri ba nso to ba lo gba awon o le je kan awon mo a pa awon nule o o ti to bayi awon jawo awon tin ba awon lo bayi o ti de sero ti mo evidence awon letter yen lo ton fun to send the copies mi ton ti ko si Buhari pe to awon ba awon mo lo ni bayi gbo si nkan kan mo Ah, awon baba wa da fun wo. Ah, so ka mo sadura fun baba yen ni. Gbogbo won ti pa, won ti ready bayi. So mo mo pe pelu ogo Olorun to wa fi diwo yodun tin bo ajo mo ne flag yo yo. Ami ase. Ajo mo ne flag yo dudu ani sanba la nu arodun. Nu fo kan bale. Ori won ni wen kankan wa ti lasi Olorun. Gbogbo ala yo soju gbogbo wa. So anybody ti o ba ti gbo, o beta ko tete gbo, ko tete ronu are, ko tete wa, ko gbogbo ojo mo sare, ta le jo je. Olorun ni je kan we mi tin be o. Olorun ni je kan we mi na ti o, eyin ko eyin eyan te n wo wa. Ngba ti so dudu ani se ba jina tan, won ni we mi ti lasi Olorun. Ami, ami ate mi na ti gbogbo wa. Won patapata le je won mo. E de ri pe awon tin pe bo na ti fe se, bo country wa ni o daju gbogbo Africa lasi Olorun. Be ni lasi Olorun. O dudu ani san ni o daju. Kini ngba ti pe ko si nta bi. Chere baba mi gan e wo bi e wa yen se lo bi ah o po ju o mi goro o mi o ngba Olorun setan ni e mo pe t'Olorun ba lo de ko se da kankan ti o so pe o ti de igba t'Olorun setan to fe yo Yoruba nu oko eru ni nse ta se yen ke sa wa la se Olorun lo se Olorun lo se e mo ya awon afa ton be lori awon jo yen e mo ya awon wuli ton benu church e wo ya awon ya ladua ton gbadua ba ma gbadua se gbadua àwọn tí bẹnu mọsálásí kálukú ń ṣe àdúrà àwọn àfáà ń bẹnu ilé tó ń gbàdúrà bẹẹ làwọn babaláwo náà ń dífà tó ń gbé tutù káàkiri eré lẹ pé ni mo lè dápọ àwọn àfáà ńláńlá bíi mẹfà tí mo mọ pé ń jọ yẹn wọn gbàwẹ wọn tẹ ń bẹnu ilé tó ń ṣe àdúrà burúkú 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 àwọn àfáà mi kan bẹ ń lọ níbẹ tó ń pè mí kan jọ yẹn tó ń ṣe àdúrà gidigidi tó ń pè kí n pé kódà kó jẹ ìṣẹjú kan kí n sá jáde pé wọn ò ní mú bẹ́ẹ̀ làwọn wòlíì kan náà ń pè mí káàkiri ní london káàkiri nílẹ̀ ìgbàdàn lẹ́kọ̀ọ́ náà ń pè mí pé sunday mo ní yẹsà àwọn àánú chọ́ọ̀tì báyìí bó jẹ́sẹ̀jú kan jáde síta mo ní yẹsà wọ́n bẹ̀rù kò sí tí gbogbo yẹn sì lè tó borí ẹ jáde ẹ jáde ẹ jáde mo ní yẹsà mo láti fẹ́ jáde ó yẹ jáde ẹ jáde bẹ́ẹ̀ ẹgbẹ́ yan babaláwo ní nísẹ̀yìn nígbòho nígbàdàn tó ń pè mí ọlọ́run olódùmarè wọn ò dẹ mẹni kankan ẹnìkan kò kú gbogbo ara kan sí ohun tó wà á tẹjẹ lọ nígbà tó lọhùn lóhùn ṣetán nígbà tó bá àwọn alálẹ kan ò sùn tó ìyẹn ti tó wà wọn tó wà nígbà wọn ṣetán wọn tó wà da wọn tó fẹ fẹ sùsì wà láàrin wọn ni ààrẹ ń bá gbòòjà ìgbò ń bá ẹ wo lágbára o agbára mélòó ni olúmọ ọmọ bá rẹ jà mímọ làárẹ mi. Ṣé ẹ̀ ń gbọ́ ẹ̀yin èèyàn kẹ́ ẹ máa mú ròyìn lọ báyìí? Ose àtàbọ̀ ọgbọ́mọ jà ọmọ ọ̀gá bàbá rẹ̀ jà kí wọ́n á láriwo rọ́dẹ̀ rẹ̀ èyí ò lè darí warú ohun tá à ń ṣe ẹ̀ jà pọ̀jùmọ́ ohun tá à ń ṣe ẹ̀ jà pọ̀jùmọ́. Ọmọọba ẹ má dẹ̀ bú awíkoko mọ́ o ó ṣe ẹ̀ pé olóyè sórí ìṣú ẹ̀ sì ń sẹ́ ni lójú mi gan ló ṣe ń sọ pé òun wà pẹ̀lú wa. Ó wà pẹ̀lú wa gidi gan. Bàbá mi torí àwọn èèyàn wọn ń kọ́mẹ̀tì lórí platform wọn níṣẹ́ ẹ máa bá a mú awí kóńkó lọ sí ọ̀dọ̀ àwọn aléyà aláyé lára kó lọ́ọ́ mú mi ni pé ká lè mọ̀ pé àbí rí àwọn oníkíní ni pé káwọn lè mọ̀ pé lóòótọ́ pé àwọn ò fẹ́ tó máa yí àwọn káàkiri mọ́. Ìrọ̀ ó ti yé ṣùgbọ́n ẹ máa fún àwọn èèyàn wa lóhùn. Ṣé ní October 1st yẹn òun gan rí i pé Ọlọ́run ṣetán tó fẹ́ yọ Yorùbá òun náà so ó dẹ̀ ti rí i pé ọmọ mi dáadáa ni òun náà ń ṣiṣẹ́ bọ̀ ẹ̀rú ń bà ní àwọn kan ń bọ̀. Mo ti sì ń jẹ dáadáa lénìí bàbá mi mo ti sì ń jẹ tí mo ṣe bọ̀tì. Ẹ̀fílẹ̀ wàhálà ẹ̀fílẹ̀ ọmọ dáadáa ni ó dẹ̀ ṣiṣẹ́ gan-an ẹ̀wọ̀ Yorùbá dùn ó ti change gan Yorùbá dùn àwa Yorùbá la ní rẹ̀ ṣe rí mọ̀mọ́ mi ẹ̀yìn bí mo ṣe ń sọ yẹn
e ko le ni se ngba to ba ma dynasty ati flag yo e ba nfe flag yo e ti wa loke flag yo ba ti wa loke agbara olorun bora o ti wa loke awon ti o mo nkan kan awon ti e pe opolopo ko lo loju nu flag flag yo ba ti wa loke to tin fe o tin fe ase awa tin fe e o ah a le we e we ni kan lo comment o ni o da pe ko nji to n ba ji bayi Independence Yoruba Nation. Ngba te wa fi dake ewo ye jo jade fo ewo ye awon alale jo mo gbe se pe hmm mi se te mo pe o ti ri be ni yen awon alale yen te wa buru gan bayi ah awon alale ti buru gan bayi o eru oba wa mo aya wa ti ah ah awon gan la awon alale bayi baba mi o da pa awon alale yen ko si wa ninu ni October 1st yen en to ba woju mi njo yen se ri un to ra koja lo yen hmm iyawo mi sun sege ekun pe mi mo godo travel to ba ku ose kan hmm mo mo ke ju mi sun ekun Ben, mo jerry si odo mo fọlọn to le mi bura mo fi ọlọn to ni emi mi bura fun yin awon yawo yawo point in time igbowo mo so pe abi ba oni ta ti se pe se ngba to ya afanja n so pe abi ma surrender ni afanja ni emi o ni surrender o ah in so to lọn fi ran mi njo yen se in jade bayi afanja ni ah pe o ta won en gbo mo ni e fọkan balẹ se ma bota ngbo ya mo lo re bera grand daddy mi ngba ti mo re bera grand e ta mo re ti baba re mo re ti ye mo a be lohun be mo so fọlọn pe ọlọrun wo lo ba to le mi mi to wa ipilu to luto okan mi eyan wa se nkeko bayi eh mo ni to ba je to wa ipilu to luto wo ọlọrun wo lo si le mi mi to si daju pe ise ti mo nse yi o ba o de daduro to wa pe yo o ni daduro bo je ojo ojo nlanla kan je ko mo oro njo yen kile o mo da ti le ofisu ki mo ti ra e bota rara kabiyesi sugbon to ba je ipilu to luto yo bo duro wo ọlọrun to si ni mi o si wa leyin wa lo nta se to en te de nile en be leyin wa boje seju meji e fun mi laye kan soro kabiyesi won fun mi ju seju meji won fun mi laye ti le fi su ni be kabiyesi gba ti mo kokko jade ti mo fohun le awon olopa yen wa mi josen lo re gba ti won so fun awon olopa yen pe sunday gbo ti nbo o won wa sun lo won sun lo die die won sun de eh suditi igbo to ya en kan so mo pe igbo ti be de lo re o won sun de josen so ka se iwo lo fe saya gbanda olopa gbe gbe lisa awon ss na sun seyin soja na sun moto won ba si jade mo lowo ni e akoko jade awole pada ngba ta ma fun jade pada awa lo game meta oro yin wa dabi bi igba te egun fe jade lati igbale e je ti e awon ke gba lo re awon ke gba suditi jade apinra wa sona meta akan wo jade soju titi tan won mo bi gbo gan wa laarin mo kan ra mo ton tabara pa le olopa tun ki wa ni mo follow bura fun yin won pe samoja officer si sunday bu so fun amoyi e mo fa wahala eni suru e se yo ba le yo ni yo ba lohun yo ba ni o ni ah yo ba ni o ni onu gbogbo opolopo yo ba lopo ju na amoyi eyan yin bo si o lawon o ti eyin bon onu ti ni ka amoyi bo si wa but ka mo ja e mo nigbati e ba ti ba wa ja na o ba yin ja e wo lo ni ise ja nigbati le ofisu won ma gan ti gbegbo won ti gbe le mo baba yin ni wo gbe ah awon iroyin yi ma wa lagbara orinu ah iroyin egbo ya director of ese ti pe mi meeting ke wa mo le mi meeting ke gbogbo meeting te ba se mo bo nu le mi pe o ba ti wa se meeting le mi pe ni meeting bo de meeting ona monitor mi meeting ni ta fi gba flag wa ba yin le ba se meeting pe ka gbogbo meeting nu le mi le ti wa se gini meeting to wa gbogbo meeting te ba se wa se nu le mi te ba ti le wa nu le mi emi o baba en le ba en lo do dp lo se meeting meeting committee ni ah ngbe polo ni ba wa se meeting ti a fi gba won ti a fi gba won baba wa saju na ni egbe wa se meeting meeting committee ni nkan to lohun ti se to lohun ti pari ngba ba gba flag tan lo wa wa nu se flag da yo gba flag to ye ka ma jo ti le se ri pe baba wa ifo ni won ni ko lu e wa wa nu ewon àwọn oòdùà àwọn yorùbá bá ti ẹni wà ní ẹwọn tó lẹ bá ṣíwájú ni a máa jó tẹlẹ ní ìwé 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 ì
I want to ni je tani kankan wa lati Olorun ase awon mo Yoruba eh a le mo ra awon mo le kan awon kan wa ko ra awon je won Nigeria la awon mo lori ibu ni o su mi o won pada je awon baba yin gbe keyin awon ehe won ni eh won jiyan gbe nle Hausa na lo se je e te po mo ale la awon e e po mo ale ni won won la kawe mo ni se dede ni ka kawe baba kawe ba ka la kawe awon mo yin to kawe wa se ru wa ni ayi ti e mo down lohun awon mo ti won to kawe se ru awa ta kawe ni Can you put to work? Can to work? You got all on for me to meet Jenna now. Ben, you follow to let me, Bora. But Moon will pay saying that he, I want about my darubo. Now, mamma was a good idea, a stupid girl. Ah, Kilewan woo, Kilewan Kinis Bubu, I'll look at your look at the bumpy along, Jogun, or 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 Amen. Nba to wa bi dinesti am mo mi omo yin am mo mi tin binu pe en baba mi mo jade won para mo yin mi ni ya o mi no mo yin mi to ra jo mo jo ni next year lo de tan yi e mo woran o ye mi o ya fo ja bi mo se nsoro o ja fo awon kankan me ta di so ya fefe awon e mo gbara han won tan ona ti jina eni ti o ba ti darapo ni ko tete darapo ko tete bo gbogbo eyin olokan meji e ma si eyin awon ti mo tete gbogbo e te nbe lu ebo e mo deru yin n bo le laipe ah ase Bo wa sori re mi. I won kankan beta ma tuto gba gugu e ba duro tan gba won ba wa e bodo gbagbara ku pada agbagbara fun o pada gidi agbagbara fun baba yen pada to won ti awon na ti bere se bayi gidi gidi won ba wa ko ba wa do mo ti ki awon oba yen eleni baba mi mo ni ah ah obo ariwa ni so fun e wa awon eyan ni bi yin question kan ton send sori platform won ni se egbon nkan ti Buhari wi leni to ni ki awon baba wa kan short of restructuring wo ni won bere kiri e mo woran e wa no fair restructuring o soro si wa lenu ni o du anisa la wa fe o du la fe so lohun o ko baba restructuring lo lohun o gbe le awon kabesi meji kan se be eyin na ti gbo to so le ni baba mi ego emi o ti e fi won le tori ori program ori si mo wa ma gba awon baba kan si ma fi phone ji won si ma ni ko fun lesi la ro la pe awo fe restructuring dele o du anisa la mo wa fe en so pe kon fun lesi nsi won fun lesi nsi o ti ripo so nisin se ti wa mo ko ti mo pe yo ba nfe nkan so ori tawon yiboro so ori ti wa ro abi ori ti wa ro nsin ehe afaja oro ti mo so fun yin pa ti mo awon ti mo lopo mi le kan lori ayo re ti je lori o ti je o ti je ina ti do ina ti o ti je ori live program lo ba ti ori live program le wa ni ile mama ya o Albarika won to lo npula e lowo awon eyan ju love and like won ju love orisirisin flower na ju pe baba won sa ti yin ni an e li ni go baba mo pe to ba ya e ma lo read comment awon eyan re li yin gidi o ga ni o ga se o so lo wa tun ma du baba mi ke to ewo ife ni ti gbogbo won ni sira wa gbogbo omo yoruba ife ife la ni ti ba ife isoko e mo ja bura wa mo ani ka ma bura wa mo e mo ja bura wa mo e ja sira wa lokan Ole, a wi koko fun re lo ori yomi wi lowo lowo bayi mo de ori yomi na to ba ma fi dola ori ohun na wale so e je ka fi se ra lokan ni omo yoruba tin ba tun bu ohun ta nse ni kenika face o gbo omo yoruba tin ba tin lo disi nkan ta nse lowo ni ke je ka face so awon omo ti o ba tin lo disi nkan ta nse fun wole e ja se ra wa lokan ni o gbo omo yoruba to ba tin lo disi ta nse bayi ka won lale kan mo face e
gbogbo wo yoruba mo koju si gbogbo olori agbalagba to ba ti lohun tan se otehun lohun gbogbo ani ka kenu bo ka fohun ba ye eje tora ati je lo sin tan kan mo omo mi kan osupa oko ni kan oni asese bere ki le ti ri ase ma gbo pe si so se ko ri yen ni baba mi eh eh baba mi ke to kini eri si ta awon olorin wa yen ko awon olorin awon oni theater wa yen gbogbo awon olorin te mo pe sumo yen ki le ri si oro won eh se ri e mo pe gbogbo won a ri bakan na yo ba ni ebi a mo pa ni bakan na oro idun ni bakan na be se understand a de liar jura wa lo olorun da bakan na se understand gbogbo awon se ri Nigeria ti ba pe to lohun ba ko yo nbe ilu e wo fi orisi ta awon gbogbo yen se lati mo pe wa lenu mo ka le mo se nkan kan ati le ba awon olorin wa yen ati le ba awon wi eh je ka won ti ti get e so e won mo pe ta ba lo ko nkan to se si won mo lo gbe awon se ja fun won le sa je ka wa mo ba ti a lo location ibe emi ni gbagbo yi pe aseye ntemi atemi na in de nigbagbo lokan mi pe nikan ko gbe mi lori ohun ti mo nse so kini mo fe mo beru fun emi o saseye lori emi o atawon to ni fe emi gbogbo won saseye lori yo bayi ni se alakonfo ati saseye o si nkan kan eyan sa mo woran gbogbo nko ohun to kaluku ba ni ko mo fi ja fun yo ba wo to ba mo ko o lowo lowo mo fi adua jagun lo gbogbo to ba mo ko raye ati gbadua o ba je ko ro internet lo ba le so mo fi jagun lo gbogbo to ba mo ko le so lori internet oju mo nti e to le fi yan si bo ba je pe owo lo ni lowo mo fowo jagun lo lori oro yoruba a ma segun ni lagbara olo ajagba yi ni tara a ma segun ni a ti se momo mi mo fi olorun bura fun ni next year se a jo mo fi okele a jo mo fi mu eran nu awu bayi e wo ba lo ti e se ma dun to gan wa sa ni e mo wo eh igbo se yi lele ba ba o a jo to gita fi duru di lagbara olorun Ghana deport Ghana e wa gba mi ni awon Ghana to se pe so bata na mo se luwa mo mo se digara dibasia o ma tin bo po labayo to njo awon kutonu atawon togo won mo nba awon baba wa kole ni won mo se obe donkunu won mo fi agbado se unje kan ton ba kole tan loko ti mo mo daada ti se pe won putan be ni ododo ni awon Ghana won mo ba adibasia digara wa won mo se so bata so mi ka so bata won mo gbe ma si kan ton mo fowo yi awon baba be na so kiri ta mo fun olowo ejikali sutonu ta ba lo si Ghana ngba yen apo flower la mo fi di owo won tin ba 100,000 naira wa afi apo ru ta ru to ron mo wo kan ta ba lo ku ton mo lo ra oja ngba yen tan tela bra wa lo ta ba lo ti putonu a mo fi apo ru owo won ni million sefa le ma gbo million sefa ti ba naira bayi nisin a n se sefa ni 899 naira ni won sefa kile wa ku Nigeria ti finish emi te so mo Nigeria na tori mo kola yo bale mi emi so mo Nigeria omo odua le mi emi ke omo odua original odua tokon tokon abolo be bayi bu abi buari o Nigeria omo abolo bayi buari je Buhari atawon tin tele oni jo jere ori da Buhari atawon Buhari atawon tin gbo lowo re won oni jere laye oni jo da fun gbogbo ami gbogbo omo Yoruba tin lo tele Buhari tin dite Yoruba to won tele ton lo gbo lowo Buhari lori oro Yoruba yi won pare tiran albarika Olorun pare lowo ami se gbogbo omo Yoruba to won lo ta wa fun Buhari won pare tiran albarika Olorun pare lowo ami bo se ma ri ni e Yoruba le mi ile fowo si ju ile baba mi la la eh te mo kon ni baba mi ani ninu ti emi ka le mi Buhari won ti fowo kun owo osu awon eyan wa owo awon ti cha wa o fi gbe won mora o ti mo pa wa Yoruba kan like owo o gbe won mora ni e mo pe mo ba won loselu se mo mo wa won gan mo sumo won gan gidi te ba ngbo pe mo sumo ba ni won igbeje mo jina so ba ni won igbefa mo mo won gan oloselu lo fe lo fun wa yen awala ni gora wa
ani gora wa ni awon ti on bo ewo sara o to jere baba wa ni o awon kini ti e la awon ile awon teacher ni awon teacher no fowo kun wo osu won owo to o mo pe awon o fe ka awon yan ba awode ni owo to jere baba teacher ni san ko ni tumo owo to jere baba awon teacher ni san ko ni amo lo ati lo ndia we din ti o si ni se baba ti o ba support wa lori on tan se a lo jo na mole e mo woran e mo woran baba olori bu kan ti o ba support wa lori tan se baba won parent re gere baba lo won bayi baba ti o ba support wa baba kan to ba idoko nu popo kan to ni ki o ba mo lo baba e yo parent re ti ran atawon ya awon abi agba ya to ba idoko nu koro to ni ki o ba mo lo lori ta ba de ya yo yo ku ti ran ti ran abon ti re ase an lo ni o si pe nkan kan mo emi o an lo ni e wa ya awon brother wa ton kawe ton ori se ton won so kada awon ton ku lori o mi ko tori professor ku Nigeria baba awon people dey ma lo kidnap awon ya awon baburo won dey ma rape won niluwa awon wore kan wa ni awon se benle Hausa se yo ba ni lo rape se yo ba ni lo kidnap won nile Hausa se yo ba ni lo be ni yo ba ko na won agbo tebi te fi pa wa agbo ti ya te fi nja wa ki won ni te wa nji wa gbe te ton mo ka mo pe ile aye mo ki lo wa ku ki lo de ki lo de awon lori group kan wa ni won giyan gbe nle Hausa na se pa won ti baje tomo tomo gbogbo ẹni kẹntì lọ ń sọ sọkúsọ lórí ọrọ yorùbá tí lọ ń sọ pé òun kí náà kí là ń bínú fún kí tọ́lé yẹn wọ́n nàìjíríà ló yọ parẹ́ tìrẹ̀ tìrẹ̀. àṣẹ o ẹ̀yìn yẹn máa ṣàmì bó ṣe máa rí nìyẹn bẹ́ẹ̀ni àmì ó gba àwọn tó ń tó lọ ń kóra àwọn jẹ tó ń pé wọ́n nàìjíríà làwọn wọ́n parẹ́ tìrẹ̀ tìrẹ̀ lórí burúkú àwọn olùlọsí àwọn tó kú mọ̀ pa àmọ̀ àwọn olùsọ tẹ fi làpẹ kípẹ àwọn lórí burúkú wọn lọ kó ra wọn tẹ tó ń bá sọrọ ẹlòmíì gan ẹ wò pé kò sáwọ lára wọn mọ. olóòórùn mọ làwọn pípọ yìí o olórí burúkú náà ní sọpọtì nǹkan tá à ń ṣe yìí náà olórí burúkú ẹdá tó ti ya wèrè náà ní sọpọtì nǹkan tá à ń ṣe yìí náà. ní gbogbo tó ń lọ nílẹ yìí. abẹ́ ẹ̀wọ̀n gbà mí ni ọlọ́run dẹ́ gbìjà wa àtún wá fẹ́ gbìjà ara wa mọ̀mọ́ mi ẹni ọba gbọ́ tó ní làákàyè tó lójú ni yọ mọ̀ pé àwọn alálẹ̀ ọlọ́run tó ní wa ó gbìjà wa lórí nǹkan tá à ń ṣe. ó gbìjà wa o bàbá mi ó gbìjà. gbogbo àgbáyé ló ti ń gbìjà wa gbogbo àgbáyé ló ti ń gbìjà wa nàá. gbogbo àgbáyé sáwà gẹta wa níjà sáà ní gbìjà ara wa ni. ọlọ́run nípa ẹ̀rẹ́ ọmọ bí tó lọ. àmì ẹ kẹ tó lọ ẹ béèrè kan tó kù kẹ tó lọ bàbá mi má bínú ẹ bá wa fún àwọn èèyàn wa torí nǹkan kan wà tó tún ń bá wọn lẹrù táwọn èèyàn ń sọ pé lọ́rọ̀ ọ̀rọ̀ pé ẹ mọ̀ nísìnyí pé a mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè sọ síta gbangba òṣùgbọ́n ẹ kàn fẹ́ kẹ́ bá wa fún wọn ní confidence pé kàn fọkàn wọn balẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Hausa o wọ́n ti gba gbogbo security position wọ́n ti ṣe gbogbo ẹ̀ àwo ò ní nǹkan kan kí ni títà ṣé àwọn èèyàn wa ṣé wọ́n ní ààbò ṣá àwọn bọ́dà sí wa yẹn àwọn gbogbo yẹn ṣé gbogbo àwọn ààbò yìí sì ń lọ ní lábẹ́nú. mọ̀mọ́ mi yes sir. ṣé kí n sọ̀rọ̀ fún yín. à ń gbọ́ sà. a ní ìdí àbò Hausa kankan a ní ìdí àbò ọlọ́pàá kankan a ní ìbò àdìbò security kankan lọ́dọ̀ ìjọba Nàìjíríà ṣe. ẹ jẹ́ kí wọ́n tọ́ wa ẹyẹ mọ wòran ọlọrun lọba aláàbò òun lọba tí ń ṣàbò yorùbá ọlọrun mọ padà lẹyìn yorùbá ọlọrun tó ní wa tó dá wa ọlọrun ọba tó dá wa ní yorùbá òun ló mèrò ọkàn rẹ tó fi dá wa ní yorùbá èrò ọkàn ọlọrun tó fi dá wa yorùbá ó mọ òun lọ mọ èrò ọkàn rẹ tí ò fi jẹ káwọn bàbá wa wọn rí kinní yẹn sí ngbà tó fẹ sí tó fi wájú pé àwa léṣe lóníka dìde ká mọ bá sẹlọ ọlọrun tó gbé wa dìde pé ká sí ó ṣe tán àti àwa kọ́ la fẹ́ gbà á lágbára àti gbà á lágbára àti kò la fẹ́ Nàìjíríà iye tí mo fẹ́ kí gbogbo ọmọ yorùbá ọmọ nìyẹn o àwa gangan tá a pẹ́ ra lọ́mọ yorùbá a lágbára láti pé a fẹ́ kù lábẹ́ Nàìjíríà ṣùgbọ́n lọ́wọ́ ọba tó gbé wa dìde tó fi agbára sí wa lọ́kàn tó fún wa ní okun òun lọ́mọ bó ṣe fẹ́ ṣe é yọ ọ́ dẹ̀ ṣe é kí ni mo sọ fún yín yẹn ọlọ́run ọba òun ló dá wa ó sì dá wa ní yorùbá òun ló sì mọ ohun tó rò tó fi dá wa ní yorùbá òun lọ wá ní káwọn bàbá wa òun ni ò jẹ́ káwọn bàbá wa oríṣiríṣi ṣe ń gbà yẹn ó mèrò ọkàn rẹ̀ ó wá ní lásìkò yìí òun ti dé pásítọ̀ adébóye sọ pé yorùbá ọ̀lọ́ láìpẹ́ yìí ẹ̀yin bàbá yẹn ti sọ ẹ wo àwọn àáfàá ti ń bẹ lórí àwọn tí ń gbàdúrà mọ̀mọ́ mi sáwà láàrin àwọn àáfàá tí wọ́n ń gbàdúrà torí tiwa ni àwa kọ́ lánàá wọn. àwa gan lẹ́tọ̀ àdúrà tó ń lọ.
awa ko lara awon pastor don gbadura awa ko lara baba lawo ton gbe tutu ton sare gbogbo koda ko se to se nkan gbogbo adura ti kalukun se lori oro yoruba olorun gba olorun tewo gba ni so olorun oba to wa mo bo si da wa ni yoruba to de mo pe ya nje yoruba o na le ko wa olowo won amen ase olorun ni sabo lori wa na o se abu wa lo e wo gbogbo pulaja ton dun fun wa lori october 1st a pa le re mo ko to di joyan agbe le ko to ngba to olorun de o pa wa mo lowo ewu oba tin pa kristi mo ki to gbe oba tin pa mo ki sun isun o be ni baba mi o ki sun o ni wa ni mo le wa ti balawa o ni oluwa ni olusu agutan mi mm awa ki o se align be ba te rin lani anfoni foji awon fulani inu papa ko tutu se to be ni ta rin ni are afuriji foja fulani emi ki o beru bi kankan ah ni beru AK 47 oluwa be pelu mi be ni ogo re ati opa re si ntumi ninu o te tabili o nje sile ni waju mi o da ororo si mi lori ago mi si kun akuwo sile baba mi je e ma je nlo nu emi o so ki na wo beru e ma je ka beru bi kankan olohun be pelu wa olohun ni o olohun oluwa ni igbala mi awon to wa wa ni oke okun lohun ko ah mo loke okun oke oya awon yoruba wa to wa loke oya iru awa ba alawon family ani gbogbo awon ore to je pe oke oya ni awon yen wa mama mi te ba ri letter ta won gan ko si wa kaluku tin wa bi se ta property en be e mo wo ra agbodo mo soro ni lori afefe be kaluku tin pa le ru e ma tin ba won se e mo wo ran se mama yo mo to obo yin lenu ni o ise awon ni ro yin ni e le so nbi kan mo mo lo mo to won a mo pe won le won do sa kan kan be e mo wo ran e mo wo ran gbogbo oro ko la ka wa na le ma ke sa awon eyan wa ni boya e mo ke si won mama e mo se pe se a ni ja mama mi wallahi a fe kemi en kan kan bo olorun ba to si ni eto olorun ba le olorun ba se ri eto yi olorun lo gbe kale ki se yan o ohun lo si mo bo se o ti o de so fun wa awon pastor atan afa so fun wa pe olorun ti pari eto re o si n se leri pe ohun da bo gbogbo omo yoruba ni bi kibi ta ba wa ti gbogbo kaluku o si dele re layo ti o ni si nkan kan ti o se nkan kan nu wa eyin oni turu olorun wa se to understand eyin oni turu olorun wa se to understand oye ni so oni emi o siwaju yin oluwa so fun awon mose pe won siwaju won si keyin won oni mose oni kilo deru ba oni si wo lo re nse do se be mi mo ran nse oni kilo to so pe wa la awon mose li po be ni oni se emi so wo lo re re ni emi mi ni mo ran oni gbogbo yo ta awon mose li ba se fun e oni ko gba oni ko mo ran e oni fi won le o le mi ni mo mu aya won le emi na ni mo mu aya won le oni so kilo deru ba baba mi yi go e kan da oyin si mi ninu okan bayi ni sale ni e mo beru ko si kankan to si won won bon le layo alaabia kan bo pada sile yi ba won dun gidigidi ah e fi okan bale e se tolo ti pari ni seyin e e se tolo e mo baya mi se di lori oro yoruba yi aya mi o di be awon yan ni paso igbo olo ti pari se re ko si nkan kan be ni o ko so to nba mi leru eru ko si na ko lo ma be laye Oluwa ni o Oluwa ni oluzo agutan mi ki o si alaye ni amen o mu mi dubule nu papa ko tutu o mu mi lo si omi to da kero nto kan mi lara o mu mi lo ni pa onu do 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 re ni to to bi mo ti re rin laare a ko ni ji yin ko mi ko pero nu saka ki la be mo be a mo be oro yesi ni agbara agbara nbe ninu e nu be oro to ni agbara ju emi o beru fula o le se nkan kan olodun ti pari se lori wa so awa ni ka sera wa lokan ka mura wa ni ka mura kan ara wa le pe se tolo n pa loro yoruba ta fara wole ko se kankan be ati je lo o tin da kan eh a ni ja emi en kankan wo si ni po ati wa yo si lasi olorun ase a jo mo ne wa ti ta jo ni won le se pastor won ni woli ni so galu ko fa ka bale nigba to ba fi a fe sojo ta jade mo ni a jade laipe yi ti gbogbo o metiti jo na la pari gbogbo e ti o se wele mu ko tin kan kama o da a dun bo o da be e to ti pari se ti jade le ta fe jade yi jade joyo ni lagbara olorun e mo olorun ti pari e eni ti o ba ti mo ni ko mo o do ani san ti duro hey lagbara duro ani san ti duro o ti duro awon baba yo fe mo soro ni o ti duro awon fe mo soro ni ki mo mo soro jumo e be ni eni ko fe ke soro ju kaka ikara awon eyan kan ya gaga na ya ko mo ba e n towo bo won lenu elomi o sun debi pe yo tole nigba to ba orun yen ma tura ju niyan oro kan be pe ti ba ju si lori oro odo anisan elomi o tole la e ma ti ju e ma ju baba mi emi de e ma ju mo eleite ju ti to leni
o da o e wo orun ayo gan ni latale lo orun ayo ni bayi oluwa seun ki lokan mi awon kan da awon fe gba ticket kin ticket wure den ticket ki lokan wa awon gba ticket ticket ke odo ani so ni ticket ta fe ta e mo pe ninu iwe peteru to so ninu ori kini ese peteru kini ori keji ese kesan yin oni orilede eniyan oto awa gangan loro yen ba wi beni awa ni eniyan orilede eni ti ayan iran ti ayan orilede eniyan oto beni inu wa ni oni awon eyan buburu oni won ma dide si eyan omo Israel oni ma foya oni tori pe emi oluwa nbe leyin beni oni emi o se pa gbo awon ta yin re nigba ta yin orokan beni oni ka sun oni gba ti le ba fi mo olowo ti fe mo ti pa gbo awon ta wa e ki la wa nbe ru fun bo te se oji mari ni ashe Seru nu ale ta ba tun ma sun ngba ti le ba tun ma mo bayi a tun mo gburo yoruba loke igbo ile la tun ma gburo fun wa ami jela nberu fun awon yan kin won ni happy belated birthday o pe ku ojo ibi thank you ese boruko mo mi ya se pupo pe fun wa dupe lowo yin gan ami olodum ohun ti kaluku se ni pe ka mo lo ronu ba si si orilede wa ti o fi da ko si nkan kan mo fọlọ nbura fun yin in fe soro ju ni on gbe mi nubo mi ni so e ma so ohun ta mo fun ani si ni pe ohun ta fe mo ni pe a le yen nikan kan si pe en lo gbo ako to si president lo gbo ako to si governor ko si yen eni ta ba ti yen sipo arin on se lo je wa ni se mo pe en ta ba gbo lowo re to be the president ta gbo lowo re to si governor ti o ba se ohun ta fe bo design kuku nbe ni na o a so fa ala fa pe yen afa wa e gbe qur'an ni lowo eni ko bura eyin wuli wa e gbe bible fun eyin babalawo yen e gbe nkan te ba o ye gbogun fun pe ko bura ti e se bible ton ma fi eleyi ton ma fi dictionary cover bi ti lo ke so a ti so fun pe bible gidi ni e gbe fun bible gidi a ni di owo e ise ti o ba ran lo je wa lo wo wa ni o iye bayi lo wo osu re to ba ti mu ko jo owo osu re ori buruku ba oko ori buruku e ko nbe ni e ri bi lo wo se da be ni e ri lo wa ina nbe nigeria olori ibu ni won ni awon alagbara ni kan nda ne lo ni mo ti wo na awon pipe mo ti ri won tan owo ki ni o te si mo owo wa ina wa gbogbo nkan dada lo wa nbe momo mi enikan soso nigeria o le tun gbogbo nigeria si ma o ko lori ibu te won yen ikani o ti nbe lowo dangote yo tun nigeria meta si e ri pon lo tun se refinery odidi orilede nigeria o le se refinery bai dangote lo ni ko ma se refinery owo ti nbe lowo datata o tun gbogbo nigeria si to tun se kusenji ben mo so fun yin gbogbo agbara ti nbe nigeria le ni patapata inspector general police Hausa Fulani Buratai Hausa Fulani director of SS Azan Hausa Fulani minister of education olori civil defense Hausa Fulani olori custom Hausa Fulani petrol gbogbo agbara ti nbe nigeria pata Hausa Fulani nigerian ports wa ni nigeria kan e gba mi o olori ibu la de npe wa nowo nigeria o ti ya were baba e kan awon lai ni la kai awon lai ni la kai ya were da da e bi se nigeria awon olori ibu e ke le se fe mi ani e won gbe ko a le wait for passport wa lati jade jade gba mo bo ni airport won o se gbe mi an ton se mi bi ma tun lo le ni 26 ke tun gbe mi ori ibu se so do won en to gba ni o ti ba ti tẹmi so pe fe gbe mi mo n bere to baba mi ele fe gbe mo ro pe ko se pa ko se gbe ni ko se gbe e fi mi le ni awo mo julo mo de wo boya re e mo wo mi ran ni be ni o le fi mi se ah be le fe fi mi se e le fi mi se nkan kan e se o e mo ba gbono sira lokan be ni baso be ba lo won ni doya wa so pa baso baba a doya wo yen ki le fe se ko si ntasi e gba ka mo ni afrika ya tete ka mo ja supo odo ya ka mo je ki asupa odo ya wo wa a tete gbe ya wo wa jina sibe ko ko oro ni awon awon oro la so fo mo lo abi to ba de nu e gbe ni ti o ba ti mo pe yo ba nlo e je ko mo lale ke yoruba no gbe back no gbe back ile ya ile e no ba fe ku wa wo to ba fe ko bu wa wo to ba fe ko yi wa ngo to ba nbu wa ngo ba ya osukun ebu to nbu wa ngba ta ba lo agbara ọlọrun ẹṣin baba wa adupe ẹni tó bá la ń ja ṣe ẹ sọ fún pé kọ ọmọ òwúrán bọ ẹni kọ ọmọ òwúrán bọ bóyá ìyálà ìyá rẹ bóyá ọba wa jàrí ọdá wa múrí ẹni tí ìyá rẹ bá lè ẹni bàbá rẹ bá lè dámú tó fi là ń janu ni ọ sọ fún ajọ tí jàbàjọ dà wá pọ ẹni tó bá la ń janu ni njọ tí jàbàjọ ẹni tó tiẹ̀ bú mi njọ kan ní àólélé náà tó ti jọ ìbọn.
Eri tawon eyan ba de ani wa bayi baba fe kon gbon sa tun fe na soro a tun fe gbolongo je gbogbo e mo ni ah bawo lo dudu a se ma dun to baba mi e seun go e je ka ti gbogbo eyin eyan ba mi ki baba lati li agafogo jaga a ma de ngan pa na si e no bayi agati gigbanga ogo dugudu wa o ti je yin Agati gigbanga ogo dugudu. Ati gba odudu an le so mo fe so. Agati gigbanga ogo dugudu wa nga. Agati gigbanga ogo dugudu ko ogo dugudu. Baba Ibo e ma pada si class e na o. E ma pada si class e na. E ma pada si class e na o. Se ti gbo. Ko buru ba ba se be. Ah, e ba ki baba wa lati ile ati baba wa alagba e ba ati gbogbo won. Ani la kai to ba je ntori re pe ton bin lere nkan ta nse ta to npe la wada ti gbogbo agbaye meji okay awada ni won pe won ko olopa million won ko olopa bi emi nikan won ko olopa bi mo folon bura won le ni 100 ton aka mi mole o de npe la wada jo se yan kan won ko soja bi 300 won ko ss 12 400 ton aka mi mole o de npe la wada were ni won ni e ba ri moto won on pin ke lawada nkan ta se ti Buhari so pe Buhari president so pe iti le fun yin o de npe lawada were ni oni la ka yi kankan ni on pin ke lawada president n pari wo pe iti le fun yin mi ti le yonda yin o de npe lawada were ni oni la ka yi ni o ti te pe re pada sile omo pa ti lonu ngba ti ibo n se ti won president o ti e ba won so nkan kan ati fun yin ko so nkan kan tun da won ra mo bi mo le won kini da won la mu ni ko se fe fa wa o tun so fa pe o ko lohun fun wa o tun mi te ti fun igan mi ti fun ile ni tin gan e fun re lo so tele pon okun ani so ko ni lohun pe fun atele o de tun so le ni se pe won o te fun wa mo abi yo fun wa ko mo ni on je on ni paro no paro no ye won la la o da o da bo baba mi ah o la to o mo ba baba mi eshe so gbogbo eyin omo odudu wa e ma sun taratara tori pe asiko te ma bo si ipo eto yin ohun lo ti to yi o nitori kini eyin gangan emi gangan awa gangan awa ni imole gbogbo adulawo to ibi ilari mo loni o tun de igba miran te ma ba emi omo ba pade omo are adogba jale bi iresin omo ari gbanla won wo ari koko won leke abile pogun omo alade ta refon emi kan na ni o daro